A kú àmójúbà oṣù tuntun. Oṣù yìí yóò tu gbogbo wa lára o. Ìgbà ilé wa yóò máa lékún, àwọlé wa ò ní pẹ̀dín. Ikú, àrùn, ẹ̀gbà, òfò, èṣe wọn ò ní rí wa gbéṣe o. À ń perí àbí ń perí ẹni. Èṣù ọ̀dàrà lẹ́yìn olè. Akáwó lórí pàǹtẹ̀tẹ̀ ní solúwo ìsálú ọ̀run. Oòduà ló tẹ̀ wọ́n nífá. Èkíní bọ́ síbẹ̀, ó jáwé ajé. Ó lówó lọ́wọ́ bí olókùn ọjọ́. Gbogbo wa òun la ó rí tajé ṣe lóṣù yìí o. Èkejì bọ́ síbẹ̀, ó jáwé ẹ̀là ó sì là. Gbogbo wa òun la ó là lókè erùpẹ̀. Ẹ̀kẹta bọ́ síbẹ̀, ó jáwé àbámọ̀dá. Gbogbo àbá tó ń dá òun ló ń ṣẹ níwájú Olódùmarè. Gbogbo àbá tá a bá ń dá òun ni yóò máa ṣẹ o. Ẹ̀kẹrin bọ́ síbẹ̀, ó jáwé akísan. Ilé ayé san, òde ìlú san. Ilé ayé yóò san gbogbo wa pátápátá o lágbára lọ́wọ́ Olódùmarè. Lóṣù yìí a ò ní rárìn fẹsẹ̀ sí o. Òde tá ò lọ tá ò ní padà wálé. Orí gbogbo wa kò ní jẹ́ ká bá wọn lọ o. Ojú ilé ni mo bá wá. Ẹ̀yìnkùlé oní mo kẹ́rù mi gbà. Adé á fún Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Ó ń ṣàwó lọ sílé Ọlọ́fin. Ọ̀bàrà ọ̀sẹ́. Ifá ní kẹ́ ẹ má ṣẹ́jú mọ́ mi lára. Ojúkójú kò ní wò wá o. A ò ní tẹ́nítìkà táyà tọmọ lágbára lọ́wọ́ Olódùmarè. Ògún dàkà abẹ́ àká ò gbọ́mọ irin. Balùwẹ̀ ó ní ò gbọ́mọ ìmàdò. Pàlàpálẹ̀ abẹ́ àká ó gbẹlẹ́dẹ̀ ó gbèkúté ilé. Adé á fún abẹ́ eléégún wa ìgbà ìwáṣẹ̀. Tí wọ́n ní kí wọ́n máa bọ eégún ilé bàbá wọn káyé wọn ó lè gún. Ayé àwa gún o. Ayé àwa dùn. Àwa ń bọ ogún ilé bàbá wa àwa yè. Ayé gbogbo wa òun ni yóò gún o. Ayé wa yóò dùn. Ìdùnnú kò ní wọ́n lẹ́ẹ̀dẹ̀ kó wa lágbára Olódùmarè. Agbọ́ sásámọ́sá, agbọ́ yàyàmọ́yà, agbọ́ kúrú mọ́wòye. Adé á fún ọ̀kínìnì tí so lórí ẹyẹ láàrin ìgbẹ́. Ẹbọ ni wọ́n ní kó ṣe. Ìyá ọ̀kín rú o. Bàbá ọ̀kín tù. Ọ̀kín òun ló wá dẹni àpésìn. Orí gbogbo wa pátápátá yóò sọ wá dẹni àpésìn o. A ò ní sí nínú ẹni ẹ̀yìn láyé. Ẹni iwájú òun lórí òun yóò máa tò wá mọ́. Ọwọ́ ní ríyán lọ́wọ́ yọké. Àtàǹpàkò ní rágbàdo òjò tí ń sẹ́ mulùnkúmùlùnkú. Adé á fún ogbè èyí tí ó gbé ikin rẹ̀ sájàbọ nítorí ikú. Ikú wá mi délé mi kò bá mi. Òkè àjà ni mo wà. Ifá ikin mi òun ni mò ń bọ. Àrùn wá mi délé mi kò bá mi. Òkè àjà ni mo wà. Ifá ikin mi òun ni mò ń bọ. Ẹjọ́, ẹ̀gbà, èṣe, ọ̀ràn, àkóbá wọ́n wá mi délé mi wọn ò bá mi. Òkè àjà ni mo wà. Ifá ikin mi ni mò ń bọ. Kèrègbè òfìfo gbogbo ajogun ẹ mọ̀ kú àrìnù. A ò ní ṣe déédéé ibi nínú ayé o. Ibi ò sì ní ṣe déédéé wa. A ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀. A ò sì ní rárìn fẹsẹ̀ sí lágbára lọ́wọ́ Olódùmarè. Ogbè sáárá, ogbè ṣòro. Adé á fún màrìwò tó ń lọ rèé tẹ Ògún nífá. Ìgbà màrìwò tẹ Ògún nífá, ara Ògún sì le koko. A ò ní dùbúlẹ̀ àìsàn o. Kókó òun lára wo máa le o. Mo kí gbogbo wa káàbọ̀ sínú oṣù tuntun. Oṣù ayọ̀ òun lóṣù yìí òun ni yóò jẹ́ fún gbogbo wa pátápátá. Abíọ́dún ni mò ń jẹ́. Bàbá mi òun ló ń jọ́ Láwuyì. Bó bá jẹ́ ìgbà àkọ́kọ́ nìyí tí ẹ̀yin ń wò mí tàbí tí ẹ̀ ń gbọ́ mi, ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi kẹ́ ẹ lè máa gbọ́ mi láti ìgbà dé ìgbà. Bíọ́dún Ọláwuyì lórí ìkànnì YouTube. Yóò tù, yóò bà fún gbogbo wa o. Ire o.